Ẹ káàbọ̀. Ìwà ní ṣatọ́kùn lóde ìfẹ́. Bọ́mọ ẹni bá dára bí kò níwà, asán ni. Ìwà ló ṣe kókó, ìwà ló ṣe pàtàkì. Ìwà lolódùmarè ọba mi kọ́kọ́ dá sóde ayé. Ìwà nìyàwó Ọ̀rúnmìlà. Ìwà lọ́ba, òun ní gbayì láwùjọ. Ìwà la fi tòlú tìlú fi gún gẹ́gẹ́. Ìwà náà la fi tò ọ̀dẹ̀dẹ̀ tó fi tò bí omi ajífòwúrọ̀ pọn. Bólówó bá lówó bí kò bá níwà, asán pátá ni gbogbo owó tó ní. Bọ́ba ìlú ò bá níwà, irú ìlú bẹ́ẹ̀ ò lè tò. Bọ́mọge bá rẹwà tó tún fínjú ṣùgbọ́n tó sọ̀wànù, irú ọlọ́mọge bẹ́ẹ̀ ò lè rọ́kọ fẹ́. Ẹ̀yin ọmọge òde òní, ẹ jẹ́ kí wà jọba lọ́kàn yín kẹ́ ẹ bá lè rílé ọkọ gbé. Mò ń bọ̀ ná. Ẹ̀yin ọkùnrin náà, ẹ fi ìwà lò láwùjọ kí ẹ bá lè gbayì àtàtà láwùjọ ìfẹ́. Inú nìfẹ́ ń gbé, ìta ni ìwà wà. Alágbára ayé, ọlọ́lá ayé, olówó ayé, ẹ fi ìwà lò kíwà bá lè gbè yín lọ́jọ́ alẹ́. Adábájọ tíwèé mímọ́ fi sọ wípé ìwà la ó fi ṣèdájọ́ wa lọ́jọ́ ìkẹyìn. Táyé bá fẹ́ mú ni, ìwà lọ́kọ́kọ́ gbà lọ́wọ́ ẹni. Ọmọ aráyé ò wá ní gbà wá tọmọtọmọ. Ẹ ṣàmì àdúrà. Èmi ọmọ yín náà ni Yétúndé Olúwàbùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ìyá yín. Ẹ ní kú láàárọ̀, ẹ ní kú lọ́sàn-án, ẹ ní kú lálẹ́, ẹ ní kú láéláé. Ẹ wá ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ ní bá wọn dódò láì pọnmi. A ó tún máa pàdé lórí ètò yín, ètò wa Àtúnṣe Yorùbá. Ó dàbọ̀.